Adigun mo tún ti dé kí wá kó lórí ọmọ tí sọdún lónìí o. Simisola oluwafolakemi ọmọ bọ̀nàjò. Happy birthday to you. Kórí ọjọ́ ọ̀sán pọ̀lọpọ̀ ọdún láyé ìwọ onírèlẹ̀ ọ̀sì ìmọ̀ga. Àkọ́ọ̀dún o, àdúdú máa dán o. Àkọ́ọ̀dún o, eyín mẹ́nugbà ẹwà obìnrin ti sọdún kórí ọjọ́ ọ̀sán pọ̀lọpọ̀ ọdún láyé. Ìwọ ò níra ọ nínú. Òjíṣẹ́ Olódùmarè kìnnú ẹwà rẹ̀ ò ní ìṣàlọ́lá Olódùmarè ọba. Ìwà mọ̀ ọbẹ̀ ni ọbẹ̀ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà. Ọ̀pọ̀ ọdún ọkùnye edun ọkọ̀ àṣeyẹ ọkọ̀ ayẹyẹ oríkà ọdún. Àṣe ìtúsàmọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀ gbí kì í sinwin. Ìlàkọ̀ọ́sẹ̀ kì í yẹ̀yà. Ọ̀ọ́ni sinwin ọ̀ọ́ni yẹ̀yà nígbà kankan. Ìjẹ̀bú ọmọ èrè níwà o. Ọmọ aládìyẹ ògógó mọ̀gà. Wọ́n mẹ́gùn ọgbó bàrà rí bàbá yín ló mẹ́gùn ọgbó rẹ̀ mọ́. Ọmọ adúrún máa dé o. Ọmọ adúrún mọ́sù pẹ́ẹ́dì ẹ̀jẹ̀ ni wọ́n ń porí kí bàbá rẹ̀ gangan kú ọdún o. Ìjẹ̀bú ọmọ arígbá ńlá buwó láà máa fọwọ́ bí ẹni fọyán gan wọ́n mọ̀ poríkì bàbá rẹ̀ ọmọ agbọ́ kókó lẹ̀kùn mọ́tàkìtì o. Bí ọ̀jẹ̀ ní wáyà jẹ́ ní wàsàn ni wọ́n poríkì bàbá rẹ̀ gangan ọ̀pápọ̀ wọ́n sọ́dọ̀ ọmọ alágẹ̀mọ mẹ́rìndínlógún etí gbáwọ̀rọ̀ léjeje ni wọ́n poríkì bàbá rẹ̀ ọkọ̀ ọdún. Happy birthday to you Adigunakewiola lèmi ń jẹ́.